taking us along this journey. Particularly in a very difficult time like this, that the whole world is technically locked down. But you, God, is not locked down. Still, you feed your people through your word. And here again your church is gathered to administer your word to your children spread all over the world. Heavenly Father, we thank you for the people that you saved, you healed, you delivered, you've revived and encouraged through the messages. We thank you for the people that have been paying critical attention, expecting this hour of the day to listen to you. Lord, we glorify you. Accept our thanks in Jesus' name. Amen. We are here again. We pray that you, God, will minister to us again today in Jesus' name. Amen. So that at the end of today, we will have every reason to glorify your name in Jesus' name. Amen. In Jesus' name I pray. Amen. We, Gospel Church of the Living God, we want to appreciate God for the grace and privilege given to us to come again. And for those of you who have been there at the other end listening to us, and we pray that as we go on this evening, the Lord will bless you abundantly in Jesus' name. Amen. The man of God that has been there for you always remains Pastor P.B. Oweye. But before he comes to the podium to minister, we listen to the choir, the chorus presentation, and the choir rendition. As we do that, the Lord will bless you in Jesus' name. Amen. Baba wa ọ̀run àtayé. God of heaven and earth, we Ẹni thank tó you sọ̀kalẹ̀ once again, who came down láti pa wá sókè sọ́dọ̀ ara rẹ̀. to lift us up to yourself. Àforíbalẹ̀ fún yín fún iṣẹ́ ìyanu tí ẹ ṣe We humbly bow to you for the miracle you nínú did ètò ìgbàlà. in the work of Kí salvation, ènìyàn lè padà dàbí ìwọ Ọlọ́run. that man will become like you at the end. Gbogbo wa tún tẹríba ní gbogbo ibi tí a ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. We all bow at everywhere we are listening Ètí to you ayébáyé this rẹ evening. láti fà wá gòkè jẹ́ kó tẹ̀ mọ́ wa lára. Your plan to Amen. lift us up, let it be fulfilled today. Jẹ́ ká gbọ́ bàbá. And Amen. let us come near to you. Mo ní kó jẹ́ ká gbọ́. Amen. Here. Jẹ́ ká gbọ́ bàbá. Amen. Jẹ́ ó nítumọ̀ sí wa. And let it be Amen. meaningful to us. Olùgbàlà tó fi kó oró gbà wá. Ló jẹ́ pé iṣẹ́ ìgbàlà rẹ kó lè mú èso jáde ní. Jẹ́ kẹ́kọ̀ọ́ alẹ́ yìí kó mú èso jáde. Amen. Our Savior, please make this evening's teaching fruitful in our lives. Àláyọ̀ à ń yìn ọ́. We will Amen. gladly praise you. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. Jesus Christ. Lórí òkè Ólífì ni a ti ń ṣe é lọ. Lẹ́yìn ìdájọ́ àwọn orílẹ̀-èdè apá kìíní torí a ò lè parí ẹ̀ á gbà wá tó ẹ̀kọ́ mẹ́ta ó kéré tán mẹ́ta. Our lecture on the Olivet Discourse continues. But specifically this evening we go into the judgment of the nations, part 3 lectures. Ẹ̀kọ́ yẹn sì wà ní Mátíù orí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n bí ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. And the lecture is spread from Matthew chapter 25 verse 31 to 46. Ẹ jẹ́ ká kà á bí a kà á tán ẹ jẹ́ ká kà á. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀. Nígbà náà ni yóò. Son of Man comes in his glory, his majesty and splendor, and all the holy angels with him. Then he will sit on the throne of his glory.
níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. As a shepherd separates his sheep from the goats. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀ ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. And he will cause the sheep to stand at his right hand, but the goats at his left. Nígbà náà ilé ọba yóò wí fún àwọn tí ó wà lé ọwọ́ ọ̀tún rẹ̀ pé ẹ wá ẹ̀yin alábùkún fún bàbá mi ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. Then the king will say to those at his right hand, Come, you blessed of my father, you favored of God, and appointed to eternal salvation, inherit, receive as your own the kingdom prepared for you from the foundation of the world. Nítorí ebi pa mí ẹ̀yin sì fún mi lé oúnjẹ òǹgbẹ gbẹ mí ẹ̀yin sì fún mi lé ohun mímu mo jẹ́ àlejò ẹ̀yin sì gbà mí sí ilé. For I was hungry, and you gave me food. I was thirsty, and you gave me something to drink. I was a stranger, and you brought me together with yourselves, and welcomed and entertained and nourished me. Mo wà ní ìhòhò ẹ̀yin sì dáṣọ bò mí mo ṣe àìsàn ẹ̀yin sì bójútó mi mo wà nínú túbú ẹ̀yin sì tọ̀ mí wá. I was naked, and you clothed me. I was sick, and you visited me with help and ministering care. I was in prison, and you came to see me. Wípé Olúwa nígbà wo lè àwárí tí ebi ń pa ọ́ tí àwa fún ọ lé oúnjẹ tàbí tí òǹgbẹ ń gbé ọ tí àwa fún ọ lé ohun mímu. Then the just and upright will answer him, Lord, when did we see you hungry and gave you food, or thirsty and gave you something to drink? Nígbà wo lè àwárí ọ lé àlejò tí a gbà ọ́ sí ilé tàbí tí ìwọ wà ní ìhòhò tí àwa daṣọ bò ọ́? And when did we see you a stranger and welcomed and entertained you, or naked and clothed you? Tàbí nígbà wo lè àwárí tí ìwọ ṣe àìsàn tí a bójútó ọ tàbí tí ìwọ wà ní túbú tí àwa sì tọ̀ ọ́ wá? When did we see you sick and in prison, or in prison and came to visit you? Ọba yóò sì dáhùn yóò sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ ẹ̀yin ti ṣe é fún mi. Tell you, insofar as you did it for one of the least in the estimation of men, of this my brethren, you did it for my sake. ẹ jẹ́ ká dúró níbẹ̀ yẹn apá kejì ìwòlẹ́ ká torí ẹ̀kọ́ òní débẹ̀ lálẹ́ yìí ṣùgbọ́n lópin ìrìn àjò àwọn apá kejì yẹn lè máa rí verse 46 láwọn tí kò fún lóúnjẹ kò fún láṣọ ẹ̀ka verse 46 yẹn. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Then they will go away into eternal punishment, but those who are just and upright and right standing with God into eternal life. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú àkọlé tó wà níwájú mi gẹ́gẹ́ bí ìfáàrà kí n tó tẹnumọ́ àwọn kókó kan ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́. I want to begin from the introduction before we go specifically to the points. Kí ẹ̀kọ́ ilé yé wa dáadáa. For us to capture this message totally, Ó máa ń dá a ká lọ síbi tí oní nǹkan ti bẹ̀rẹ̀. it's always good to make reference Bóyá kí to kúkú sọ ilé yìí where we started. gbogbo ìsọtẹ́lẹ̀ Bíbélì ló máa ń ní ojú méjì tàbí mẹ́ta. All the prophecies of the Bible might be of 2 or 3 references. Nǹkan gangan tó wà lọ́kàn Ọlọ́run nígbà tó bá ń sọ ọ̀rọ̀ yẹn jáde ojú àkọ́kọ́ nìyẹn. The very specific thing currently in the mind of God by bringing out the prophecy, that's one phase. Ojú kejì ó máa ń tún wà fún ẹ̀kọ́ ìgbaniníyànjú àti ìmúnidúró nínú òdodo. It could also be used as a exhortation, to make exhortation and encourage people in righteousness. Ní ọ̀pọ̀ ọ̀gbà àwọn ìsọtẹ́lẹ̀ kan tí a sọ ní Bíbélì tó jẹ́ pé Ísírẹ́lì náà ń bá sọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè
Most of the times, majority of the prophecies in the Bible are specifically for the people of Israel as a nation. tí ó ń sọ̀rọ̀ nípa ìjìyà Kristi àti ògo tí yóò tẹ̀lé. It talks about the suffering of Christ and the suffering of Christ and the glory that will come thereafter. torí pé Ísírẹ́lì kọ Jésù sílẹ̀. Because Israel rejected Jesus, àwa ṣílẹ̀kùn fún àwọn orílẹ̀-èdè gbogbo tí ń ṣe kèfèrí. other non-Jewish nations we are given privileges to accept Christ. so àwọn nǹkan tí a bá Ísírẹ́lì sọ yẹn tí Ísírẹ́lì kọ̀ ọ́ lẹ̀. Those prophecies for Israel, they rejected, ó máa ń ní múṣẹ nínú lórí àwọn kèfèrí. get fulfilled in the lives of the Gentiles, non-Jews. so ibi tí a fẹ́ kà yìí ó lè ní ojú méjì tàbí mẹ́ta. This place we want to read might have two references or three. ṣùgbọ́n nínú ọkàn Ọlọ́run ẹlẹ́dàá gangan nígbà tí ó ń sọ̀rọ̀ ó ní nǹkan tó wà lọ́kàn rẹ̀. But the eternal plan and purpose of God behind those prophecies, ìyẹn la there máa is tẹnumọ́ jù a sì máa kẹ́kọ̀ọ́ níbẹ̀ gẹ́gẹ́ bí ìjọ tó ń múra fún bíbọ̀ Kristi. and that's going to be our emphasis. Although we will apply it to our lives as a church, expecting the coming of the Lord Jesus. torí ẹ̀kọ́ tí a bá ṣe tí ò bá ti wúlò fún wa kì í ṣẹ̀kọ́. Because any teaching, whether prophetic or otherwise, that have no implications in our lives is not actually a good teaching. Jésù olùgbàlà ó ń gbìyànjú láti mú ẹ̀kọ́ rẹ̀ lórí òkè Olífì wá sí ìdánidúró. Jesus is trying to conclude his Olivet discourse. ẹ má gbàgbé àwọn ìbéèrè tí wọ́n bí ló ń dáhùn. Remember, he's still responding to the questions floated before him. ìbéèrè ń dẹ̀ wá nù Matthew orí 24 ẹsẹ̀ kẹta, Mark náà gbé ní orí kẹtàlá ẹsẹ̀ kẹta sí ìkẹrin, Luke gbé ní orí kọkànlélógún ẹsẹ̀ ìkeje. dídẹ̀ ní ìbéèrè náà ẹ jẹ́ ká gbọ́. bí ó sì ti jókòó lórí òkè Ólífì. The question is in Matthew chapter 24 from verse 3 to 13, in Mark chapter 13, 3 to 13, in Luke 21, 7 to 19, and 20 to 24. bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá ní kọ̀kọ̀ wípé sọ fún wa nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ, kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé. When he was seated, when he was seated on the Mount of Olives, the disciples came to him privately and said, "Tell us, when will this take place, and what will be the sign of your coming and of the end, the completion, the consummation of the age?" béèrè mẹ́ta ló wà ń bẹ̀. There are three questions reflective there. nǹkan tó ń sọ fún wa yìí ẹ̀dẹ̀ mọ nǹkan tó kọ́kọ́ sọ ó náà ká sí tẹ́ḿpìlì pé bí ẹ ṣe ń wò ó òkúta kan ò ní dúró lórí ìkejì. The first said, he initially pointed to the magnificent temple and told them that no stone will remain on another there. It's going to be demolished. ìgbà wo ni ó máa ní múṣẹ tí òkúta kan ò ní dúró lórí ìkejì? The first question is, when will it come to be that the temple will be demolished? kí ni àmì pé o máa padà wá sí ayé wá ṣèjọba? What are the convincing characteristics that you, God, Jesus, will come back to the world? kí ni òpin ìran yìí tí a fi máa wọnú ìran ìjọba? kí ló máa jẹ́ òpin ìran yìí? òdè tán túmọ̀ sí òpin ayé níbẹ̀ yẹn àwọn ẹsẹ̀ bíbélì míì túmọ̀ rẹ̀ dáadáa kó yé wa yí pé kí ló máa jẹ́ òpin ìran eléyìí tó ń lọ yìí tí a fi wọnú ìran ìjọba? What shall be the end of this generation before we enter into the new generation? So gbogbo ẹ̀kọ́ tó wà níbí lọ́pọ̀ ìgbà bí a ṣe ń wò ó so mọ́ tẹ́ḿpìlì Jerúsálẹ́mù, àwọn ọmọ Ísírẹ́lì àti bí Jésù ṣe máa wá sí ayé láti wá gbé ìjọba kalẹ̀ fún wọn. Everything connects with the temple, Jerusalem, and how Jesus will bring a kingdom of righteousness to the people of Israel. Tẹ́ḿpìlì ìlú Jerúsálẹ́mù, bíbọ̀ Jésù gẹ́gẹ́ bí ọba ló kàn àwọn tó ń béèrè ìbéèrè, bíbọ̀ gẹ́gẹ́ bí ọba àti ìgbà tí a fi òpin sí kíni kúkú lo èdè májẹ̀mú láéláé
tí a fi òpin sí ìjọba kèfèrí tí a gbé ìjọba Jésù kalẹ̀ lórí ayé. So the issue of the temple, when will the temple be demolished, and Jerusalem, and again, when shall the Gentile rulership, kingdom of the world, come to an end, Tí a bá gbé and for the wọnú kingdom of sọtẹ́lẹ̀. Christ to be established? Ìgbà wo ni òpin máa dé bá ìjọba ẹranko gẹ́gẹ́ bí èdè Daniel? When will the kingdom of the beast be terminated according to Daniel? A dẹ̀ mọ̀ yín pé ẹni àmì òróró tí a ń pè ní Messiah òun ló máa mú òpin bá ìjọba ẹranko, òun ló máa mú òpin bá ayé búburú ìsinsìnyí tí a fi gbé ayé tuntun kalẹ̀ tí ń ṣayé ìjọba Messiah lórí àga David. We know that the anointed one, the Messiah, Jesus Christ, will put an end to this very kingdom, thereby ushering in the throne of David, as said in the Bible. So mo máa tẹnumọ́ kí a mọ̀ pé ayé ìjọba, ọdún ìjọba ni wọ́n ń sọ pé ayé tó ń bọ̀. Ẹ bá ti gbọ́ ayé tó ń bọ̀ májẹ̀mú láéláé. The word to come is referring to the kingdom of Christ. That's the kingdom of Christ. Nínú àwọn ìsọtẹ́lẹ̀ ayé tí ń bọ̀ yẹn, àwọn nǹkan kan wà níbẹ̀ tó tún olójú méjì ní ọ̀pọ̀lọpọ̀ ìsọtẹ́lẹ̀ mo ṣe ń sọ lẹ́ẹ̀kan. Ilé náà ojú méjì wà níbẹ̀. Ohun tó máa ṣẹlẹ̀ nígbà tí Mèsáyà bá wọnú ìjọba, ohun tó máa ṣẹlẹ̀ nígbà tí a máa wọnú ayérayé, tí a kó níjọba ẹgbẹ̀rún ọdún tá a wọnú ayérayé, ojú méjì yẹn ni àwọn ẹ̀kọ́ kan máa ń níbẹ̀. Then it might be of double reference by implying the millennial reign of Jesus Christ and also extend to eternity. So ẹ jẹ́ kẹ́lẹ́ kalẹ̀ pé the new age tàbí ayé tó ń bọ̀, ayé Mèsáyà lórí ilẹ̀ ayé là ń sọ̀rọ̀ lábẹ́ ẹ̀kọ́. So this one, we are emphasizing the new age there is making reference to the kingdom of Christ upon the earth. Ayé tuntun ọ̀hún, ayé tó ń bọ̀ ọ̀hún, àwọn ẹsẹ̀ míì tún wà tí ò ní ìmúṣẹ tán nígbà ìjọba Mèsáyà tó jẹ́ pé ti ayérayé ni. There are some verses that will not be completely fulfilled during the millennial reign, but in the eternity. Nígbà tí wòlíì Àsáyà ń sọ pé èmi yóò kọ́ ayé tuntun àti ọ̀run tuntun, nígbà tó ń bá wọn sọ yẹn, ẹsẹ̀ yẹn ń túmọ̀ sí ìjọba ẹgbẹ̀rún ọdún. Nínú ẹ̀ ó tún sọ̀rọ̀ ọ̀run tuntun àti ayé tuntun. When Isaiah said that, I will build a new heaven and a new earth, it is summarily talking about the millennium, but the issue of the new heaven and new earth is actually in the eternity. So ẹ jẹ́ kéèyàn kalẹ̀ sọ́tà bá ti ń wo ibi tá à ń kà yìí, a máa rí ojú méjì níbẹ̀ tí òpin ìgbà tí Mèsáyà máa dé láti jọba lórí ayé, lórí àga David, ìyẹn gangan ni kókó. Apá kejì ó tún wọnú ìgbà tá a bá máa wọnú ayérayé lọ. The first phase is when Jesus will reign for 1,000 years on earth, and the second phase extends to eternity. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ibi tá ń kà yìí ó pín ara rẹ̀, ó pín sí bí ọ̀nà mẹ́rin. This place we are reading literally divides itself into 4 parts. Apá kan ìlà máa wò lálẹ́ yìí. Ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n dé ìkẹtàlélọ́gbọ̀n, apá àkọ́kọ́ nìyẹn. Ẹsẹ̀ 34 dé 40, apá kejì. Ẹsẹ̀ 41 dé 45, apá kẹta. 46 ìyẹn dá dúró. So ẹ jẹ́ ká ka 31, 32, 33 káwa máa mú ní kankan. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. When the Son of Man comes in his glory, his majesty and splendor, and all the holy angels with him, then he will sit on the throne of his glory. Ẹsẹ̀ méjì tó kù díẹ̀díẹ̀. Ìgbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo, ẹ kíyèsí o. When the Son of Man shall come in his glory. Ẹ jẹ́ kíkan kọ́kọ́ túmọ̀ sí wa. Ìkíní, ta ni ọmọ ènìyàn? Number 1, who is the Son of Man?
nínú ẹ̀kọ́ yìí tí a bá tiẹ̀ lọ sínú ẹ̀kọ́ míì nínú bíbélì ó pọ̀ o, ṣùgbọ́n nínú ẹ̀kọ́ orí òkè yìí gangan Jésù ti fi ara rẹ̀ hàn pé òun ní ọmọ ènìyàn. In this lecture, even if we don't go to other references, Jesus has revealed himself as the Son of Man. So tí a bá fẹ́ mu contextually ta ni ọmọ ènìyàn, ẹ jẹ́ ká wo ìtumọ̀ rẹ̀. Verse 27 of that chapter, verse 30, verse 37, verse 39, and verse 44. Ẹ jẹ́ ká kà díẹ̀. Yes. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwọ́ Flashes from the east and shines and is seen as far as the west. So will the coming of the Son of Man be. Ta ni ọmọ ènìyàn níbẹ̀ yẹn? A rí i pé gbàtà bá ń kà á lọ, gbólóhùn kan tó pamọ́ fún Ísírẹ́lì ni ọmọ ènìyàn níbẹ̀ yẹn tó pamọ́ tó yẹ pé Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ nípa ìfihàn fún gbogbo ènìyàn. Ká mọ̀ yìí pé Kristi, Jésù ni Kristi náà, Jésù ni Kristi náà tí ń ṣe ọmọ Ọlọ́run alààyè. The very hidden fact to Israel is what God intends to reveal to them, that Jesus is the Messiah. He is the Christ, the Son of the living God. Ẹ rí i pé nínú Matthew orí ìkẹrìndínlógún In Matthew ó pe àwọn 16, ọmọlẹ́yìn he called the ó ní disciples. kí ni àwọn ènìyàn ń fi mí pè. What do people call me? Ó fẹ́ kí àwọn èèyàn rí ìran yẹn. He wants the revelation to be done in their hearts. Ìgbà tí Pétérù máa fi sọ pé ìwọ ni Kristi náà, Then ọmọ Ọlọ́run alààyè. Peter responded that you are the Christ, the Son of the living God. So ẹ rí ìdí ẹ̀ tẹ́ fi rí pé ní gbogbo ẹ̀kọ́ Jésù ọmọ ènìyàn ló ń pe ara rẹ̀ torí pé ẹnikẹ́ni ò lè mọ̀ ọ́n bí a kò bá fi hàn án láti ọ̀run wá. Ẹnikẹ́ni ò ní mọ̀ ọ́n pé Kristi tá a bá ṣílẹ̀kùn ọ̀run fún. Jesus continually called himself the Son of Man because nobody can catch the revelation that Christ is the Messiah except it is revealed to him from on Ó ní kì í high. ṣe rárá àjẹ́ ló fi hàn ó kọ́ ẹ́ lè yunifásitì o, ẹnìkan ò kọ́ o, kì í ṣe àkọ́ rábìrì o. Ọlọ́run bàbá mi ló ṣe ọ níyè tó fi mọ eléyìí. He said it is not flesh and blood that has revealed this to you. You never learn it intellectually. It is my heavenly Father that has revealed it to you. Níbi tó ká Jésù lára dé, àwọn ẹ̀mí èṣù máa ń fẹ́ sọ pé ìwọ ni and stop àfi fún yín panu yín mọ́. Ọmọ ènìyàn ló gbọ́dọ̀ ṣe ìjẹ́wọ́ yẹn, ọmọ ènìyàn ló gbọ́dọ̀ ríran yẹn. Stop. Jesus was very much concerned about this revelation, and that was why anytime demons want to reveal him to the people, he silences them because he rather want that confession to come from human beings and not from demons. Ẹ rí i pé nígbà tí Jésù fẹ́ máa gòkè lọ sí ọ̀run, ìdí pàtàkì tó fi fẹ́ máa ránṣẹ́ sí ayé nìyẹn. Kó fi òye yé aráyé, kó fi òye yé wa, kó jẹ́ ká mọ̀ kí yé wa ṣe. You know, this is one of the most important things why Jesus ascended to heaven, is to send the Holy Ghost to us so that he will give knowledge unto the world. Ọmọ ènìyàn á máa ṣubú, ẹ̀kọ́ ò lè yé wa, a ò lè gbádùn Ọlọ́run tí a bá ní ìfihàn nínú ẹ̀mí pé Jésù ni Kristi náà tí ń ṣe ọmọ Ọlọ́run alààyè. And no human beings are prone to falling every time until we get the revelation that Jesus Christ is the Son of the living God. Kódà tí a bá ní ìfihàn yẹn ṣe la máa lu Jésù pa, àtọ́ máa pa lónìí lẹ́ẹ̀kejì tá a bá ní ìfihàn yẹn. But if the revelation is not done in our hearts, we will continually crucify Jesus and trample Àwọn upon kan pa him. Jésù torí pé wọn ò ríran yẹn ni. Those who killed Jesus did it Wọ́n ní because wọ́n they ti didn't ṣe have the ènìyàn, revelation. ó sọ́ra rẹ̀ di Ọlọ́run. Say you that is a man, why do you equal yourself to Olórí God? àlùfáà ní sọ fún wa, ṣé ìwọ ni Kristi náà? The- Ó ní ìwọ wí, ó ló jẹ̀bi ikú, ó ní ẹlẹ́rìí wo lẹ tún wá, ẹgbọ́n tòkùtòkùtò tó ń tò lẹ́nu. The high priest asked, are you the Christ? He said, you said it. They accuse him of speaking blasphemy, that he is worthy of Ẹ̀sùn death. wá ẹlẹ́rìí Do káàkiri. you seek for Ó ti witnesses against? sọ̀rọ̀ òdì. He has Ó ti spoken sọ̀rọ̀ òdì. blasphemy. He has Ènìyàn spoken pera ẹ̀ ní blasphemy. Mèsáyà, ó jẹ̀bi ikú. Gbọ́ kí lẹ rí, ó jẹ̀bi ikú. He was the prosecutor and the judge. So they accuse him of blasphemy because he was seen as an ordinary man. Why should he equal himself to the Messiah? They persecuted him, and I don't know, they accused him and they persecuted him as well. Tẹ́ ẹ bá ti rí tẹ́nikẹ́ni ò bá ti ní ìfarahàn nínú ẹ̀mí bí èdè Paul, ó ní nígbà tí Ọlọ́run fi ọmọ rẹ̀ hàn ní inú mi.
If anybody lacks the revelation in the spirit, just like Paul says, that when the time comes, God himself reveal his son in me. Ọlọ́run gbọ́dọ̀ fi ọmọ rẹ̀ hàn nínú ayé wa. Ìgbà yẹn tó máa gbádùn. Ìgbà yẹn nílùú Jésù pa, àlù ẹ̀kọ́ pa, àlù Bíbélì bolẹ̀. God himself must reveal his son Jesus in us. It is then we will stop killing Jesus the more and trampling upon the Bible. A máa fi Bíbélì ṣàwàdà tí ò bá yé wa nínú ẹ̀mí náà. Be mocking the Bible if there is no revelation in us. Tí ìfihàn yẹn bá ṣẹlẹ̀ nínú wa when the nínú ẹ̀mí revelation wa is done in our spirit, àwọlẹ̀ we humble ourselves before the Lord. So ẹ wo ẹsẹ̀ ọgbọ̀n níbẹ̀ yẹn ẹ rí ọmọ ènìyàn. Verse 30, the word, Son of Man, continue to recall. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò fi ara hàn lé ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Ọmọ ènìyàn ẹ rí bẹ́ẹ̀ yẹn kí n má làágùn jìnnà gbogbo ibi tí mo yàn yẹn lẹ ti máa rí bó ṣe ń tọ́ka sí pé ọmọ ènìyàn ń bọ̀. Ta ni ọmọ ènìyàn là ń béèrè? The Son of Man is coming. Who is the Son of Man? Ọmọ ènìyàn nípa ìfihàn ni àwa tó ń gbọ́ lónìí gbọ́dọ̀ mọ ọmọ ènìyàn. Ta ni ṣe ọmọ ènìyàn? By the revelation we that speak today got knowledge of the Son of Man. Who is the Son of Man? Ó ti fi ara rẹ̀ hàn àwọn ọmọ lẹ́yìn pé òun ni ọmọ ènìyàn, pé òun ni Messiah. Many times he has revealed himself to his disciples as the Son of Man, that he is the Messiah. Kì í ṣe fún ayé. He is revealed to you, not to the entire world. Àwọn ọmọ lẹ́yìn la máa ń fi ìfihàn Messiah fún, kì í ṣe fún aráyé. The revelation is for the disciples and not for the entire world. So ẹ̀yin la fi fún láti mọ ìjìnlẹ̀ tí ìjọba. You, it has been given to know the mysteries of the kingdom. Àwọn àgùntàn mi mọ ohùn mi. My sheep are recognized my voice and they follow me. Mo sì fún wọn ní ìyè àìnípẹ̀kun. And I give them eternal life. Mo fún wọn ní ìyè àìnípẹ̀kun. I give them eternal life. Wọ́n ní wá sí ìdájọ́. They will never come to condemnation. Wọ́n ní wá sí ìdájọ́. They will never come to condemnation. Ẹnìkan ò dẹ̀ lè já wọn gbà ní ọwọ́ mi. And nobody can snatch them away from my hand. Bàbá tó fi wọ́n fún mi ó pọ̀ ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Because my Father that gave them to me is more than he that is in the world. Ó ní ní ọjọ́ náà. A day comes. Ní ọjọ́ náà. That the day comes. Ọlọ́run ò gbé ilé tí a fi ọwọ́ kọ́. God never live in the house of the Ọlọ́run á sọ̀kalẹ̀ sínú ọkàn mọ́ ènìyàn. God will descend into the heart of man. Àwọn kọ́ yín ní ìlà ẹ̀mí. And you will be spiritually Tí a bá ti kọ́ circumcised. yín ní ìlà ẹ̀mí. If you are circumcised Wòlíì mi tún sọ pé spiritually. mo ń wo ọkàn tó wárìrì sí ọ̀rọ̀ mi. Another prophet say, I look at a contract heart Ìlà that ẹ̀mí tremble yẹn at ni my ọ̀rọ̀ word. Ọlọ́run á kílíkì ọkàn wa That the wù. word of God will Tí a click your wọlé. heart and you will bow. Tí a wọlé You will humble yourself before Ẹ̀wọ̀n God. kẹ́tí Nathaniel wí. Look at Nathaniel, what he said. Ó ní nígbà tí Jésù rí mo ti rí Nathaniel ọkùnrin tí ò sẹ́tẹ̀ nínú ẹ̀ mo mà ti rí ọ lábẹ́ igi ọ̀wà ìyẹn ní ìwọ ni ọmọ Ọlọ́run ṣé torí pé mo sọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ó kù díẹ̀ nígbà tó bá yá ó rí ọmọ ènìyàn yóò sọ̀kalẹ̀ á ṣí ọ̀run kalẹ̀ á ṣí ọ̀run kalẹ̀ ọjọ́ ìṣí ọ̀run kalẹ̀ lélẹ́yìí shout hallelujah. And when God identified Nathaniel at a distance, he was embarrassed that how did this man got to know me? And he called him the Son of God. Ìfarahàn Ọlọ́run ẹ̀rí àwọn áńgẹ́lì wọn á máa sọ̀kalẹ̀ ìfarahàn Ọlọ́run ẹ̀rí pé ìgbà tá a kọ́kọ́ ṣí ọ̀run kalẹ̀ nínú Genesis chapter 28 a fi ara hàn Jacob ó ní ìhíyí ti ní ẹ̀rù tó. The opening of heaven started by when the God opened the heavens before Jacob, and the angels were ascending and descending. So, and he confirmed that that place is very. Ibi yóò ṣe ibòmíràn bí kò ṣe ilé Ọlọ́run. Ọ̀nà tó lọ sí ọ̀run rèé. This is the way to heaven. Kí ni mò ń tẹnu mọ́ ni pé nígbà tí ẹ̀ máa ti kọjá lọ sórí ìtẹ́ lónìí. Ọjọ́ Pentecost ni a ṣí ọ̀run kalẹ̀ lórí ìjọ. The day of Pentecost, the heavens were opened. A máa ṣí ọ̀run kalẹ̀ lórí ẹnìkankan bíi ti Jacob. And as from that time, heavens are continually open before individuals like Jacob. Any day the heaven is open upon you, you must bow. No way. You will surrender all you have. Jacob surrendered. The way to glory. The way to heaven. Your heart will be destroyed from this world. You will love God more than heaven, more than the world. Kojú afọ́júfọ́ ara ẹ̀ ni ṣùgbọ́n iṣẹ́ ọ̀run kalẹ̀ the revelation of the Son of Man in the heart of man. Many people believe that the central cause of heaven, open heaven, is miracles. It's part of it.
the greatest point is the revelation of Jesus in the heart of man. àwọn kan tiẹ̀ ti gbà pé ìṣí ọ̀run kalẹ̀ ni pé ká kọ́lé ká ralẹ̀ ká ní ọ̀pọ̀lọpọ̀ chain of car ká ní chains of car ká ní jeep ká ní èlé ìwọ náà fi fò lókè ká ní ó ń fò lókè gbogbo eléyìí tó ń fò lókè ká lé eléyìí tó ń fò nínú omi àti ìṣí ọ̀run lé ọ lórí nìyẹn. That is not Bible. Bible ni pé àṣí ọ̀run kalẹ̀ ó gbólẹ̀ ó dàtọwọ́ ẹ̀ kalẹ̀. Some hang a open heaven on material possessions and every other things are acquired in this world. That was not actually the meaning there. The contextual meaning is the dawn of God, the revelation of Christ in you. ẹ rí i pé láti bẹ̀ yẹn Jacob was never the same again. ó lé mi àmà Ọlọ́run ní màá máa bá ọ lọ láti bí. God declared that he will continually follow him from there. ó da òróró lé lórí. He bowed down to God his stone and anointed him. He made a covenant. a ò lè ṣí ọ̀run lé ọ lórí kó má bọ́ Ọlọ́run dá májẹ̀mú. Heaven cannot be opened upon you without making a ìjọba àbá covenant ti with ṣí ọ God. lórí ló máa káwọ́ sókè bí èdè. Any day the heaven is opened upon you, you will surrender your life. níjọ́ tí Ọlọ́run ṣí ọ̀run lé mi lórí ní ìrọ̀lẹ́ ọjọ́ Sunday The day àkọ́kọ́ heaven nínú was oṣù opened kẹta unto me. tí a ṣí ọ̀run kalẹ̀ mo ṣe káwọ́ sókè rí. Sunday evening. Unto Jesus I surrender, unto Him I freely give. I will ever love and trust Him in His presence daily live. I surrender. I surrender. I will give my praise to láìsí ẹni tó kọ́ mi lẹ́kọ̀ọ́ mo wọnú yàrá mi lọ ní hostel mo lọ kó àwọn agbára tí mo ń tán ní kí n máa fi ṣọ́ra mo kó wọn jáde mo lọ sínú ṣáláńgá mo kó wọn sí mo káwọ́ sókè pé látòní ó kù ìwọ nìkan ó kù ìwọ nìkan ní gbogbo ọ̀nà ìrìn àjò ó kù ìwọ nìkan. Without anybody instructing me, I went to took away all the magical powers I have and jettisoned them into pit a gbọ́dọ̀ Ratini. ṣí ọ̀run lé ọ lórí bẹ́ẹ̀ Heaven must be opened upon tó you. máa So nípinnu pẹ̀lú that you Ọlọ́run. have a strong decision with ìjọ tá a ṣí ọ̀run God. lé Paul The apostole day heaven was opened to Saul in the way to Damascus. ó ní Olúwa kí Say, ni kí èmi kí ó Lord, what do you ṣe want me to do? kí ni kí èmi kí ó What do ṣe you expect me to do? mo ti rí ọba yìí I've seen you èmi now. Olúwa ni ọba yìí You are the Lord. kò gbàgbé láéláé You will never ó lè forget gbàgbé the dábàá ṣí ọ̀run lé ọ experience. If lórí. heaven is open upon you, you cannot forget so the. ó wà á mọ̀ pé experience. Kristi ní Messiah. Then you will know assuredly that Jesus Ìbẹ̀rẹ̀ ìrìn àjò. is the Messiah. eléyìí ní ọ̀nà tó lọ sílé And this is the way to eléyìí ní heaven. ẹnu bóde ọ̀run. And this is the gate of heaven. so Ọlọ́run fẹ́ kọ́ ọmọ ènìyàn tó wà nú ayé gbogbo àwa tó wà nú ayé kárí ìran pé òun ní Messiah. God will expect all human beings to get the revelation that So in Christ his is ministry, the Messiah. kò sí ọjọ́ kan tó ànáàsì pé àyè Messiah ti dé o ẹ rí ọmọ ènìyàn ọmọ ènìyàn ọmọ ènìyàn. You see the Son of Man continually mentioned in the Bible. ṣé ẹ̀kọ́ yẹn yé wa àti dáhùn béèrè yẹn báyìí. We've responded to that kókó question. kejì Second, ọmọ ènìyàn àti rí pé Kristi ní báyìí. Christ is the yóò Son of Man. wá nínú ògo. Come in glory. ẹ jẹ́ ká fi ẹsẹ̀ tì í yóò wá nínú ògo. Shall come ẹsẹ̀ in tàti glory. wà láǹkà o nígbà tí ọmọ èèyàn bá dé wá nínú ògo. Matthew 16:27. nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀. ẹ gbẹ́dẹ̀ yẹn àti gbogbo àwọn tí 31 lẹ́sìn ká yẹn bẹ́ẹ̀ ẹ wá bọ́ sí Matthew 16:27. Matthew For the 16. Son of Man is going to come in glory, majesty, and splendor of his Father with his angels, and then he will render accounts and reward every man in accordance with what Ẹ tún rí he èdè has rẹ̀ bẹ́ẹ̀ done. nígbà tí ọmọ èèyàn bá ń bọ̀ nínú ògo á jẹ́ kó ní kálukú wá ṣírò á wá ṣírò. When the Son of Man shall come in his glory, people will be accountable for whatever they've done. ìdí tí mo fi sọ pé ẹ̀kọ́ ẹ̀ máa lójú méjì nìyẹn ojú kan ẹ̀ to the nations ojú kan ẹ̀ màá rí fa ẹ̀ síbi ìtẹ́ ìdájọ́ Kristi fún ìjọ
One of the interpretation is to the nation, kò ní and the kankan other one to the ṣe kò ní church. kankan ṣe pẹ̀lú ìtẹ́ ìdájọ́ funfun a lè fa It bẹ́ẹ̀ o has a lè nothing fa to o do with the a tún lè white fa bàbá throne ìfa a ò judgment. jẹ̀bi ṣùgbọ́n ojú tó ní ìdájọ́ orílẹ̀-èdè a lè kẹ́kọ̀ọ́ níbẹ̀ fún wa lójú kejì níbẹ̀ pé ibi ìtẹ́ ìdájọ́ Kristi fún ìjọ. We might, if we make inference of that, there's no offense there. But contextually, that is judgment of the nations, and we can also apply it to where the saints will be rewarded. ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rí Why? Do I èdè say that? arákùnrin mi ò débẹ̀ ládé àmọ́ àdébẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ èdè arákùnrin ojú méjì ló ní nínú Bíbélì Like brethren, pé àwọn arákùnrin mi. my brethren, Tàbá ti has two Bíbélì lọ àwọn interpretations. arákùnrin rẹ̀ pẹ̀lú àwọn ìsọtẹ́lẹ̀ tí a mọ̀ nípa Ísírẹ́lì tọ́lọ́run sọ pé bóun ṣe máa gbogbo àwọn tó bá pín sílẹ̀ lójú bóun ṣe máa dá wọn lẹ́jọ́ ẹ̀kọ́ ìfẹsẹ̀múlẹ̀ níbẹ̀ yìí pé àwọn arákùnrin tá à ń rí fáàsì níbí ni àwọn ọmọ Ísírẹ́lì the Jews àwọn ènìyàn rẹ̀ nípa ti ara. The word brethren context, and even prophetically refers to the people of Israel, the Jews. torí gbogbo orílẹ̀-èdè gbogbo tó fojú wọn lílọ Ọlọ́run máa dá lẹ́jọ́ pátápátá. Because all the nations that oppress them, God will vindicate ojú them. kejì arákùnrin Another interpretation of brethren. tó tẹnumọ́ dáadáa a máa wò nígbà tá a bá débẹ̀ tó tẹnumọ́ dáadáa ni pé wọ́n ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń béèrè rẹ̀ ó ní tí ẹ bá ó ní àwọn tó jókòó yìí ní bàbá àti arákùnrin. So Torí the same àwọn- thing, when some people came to Jesus, they came to Jesus, to his brethren, father, mother, and sisters. Then he said, no, these people listening to me here are my brethren. The digression ẹnìkan tan fóònù kalẹ̀ ń ju wa lọ́wọ́ lórí Thirty to 24 31. ẹ jẹ́ ká wò ó. nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn lé ọ̀run nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú wọn ó sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti kẹ́ni wọ́n pè é. ògo ńlá. He will be coming from heaven with glory and mighty power. tí a bá wá ń wo Bíbélì lọ a máa yé wa téèyàn bá ti farabalẹ̀ ẹ̀kọ́ ìkọsẹ̀ nínú ìwé ìfihàn orí ìkọkàndínlógún torí Jòhánù la fi ìfihàn Jòhánù ní the last chapter of the Bible agbèlọsẹ́lẹ̀kùsù Pátímò àwọn nǹkan tó ń ṣòro ó yé ni àti Dáníẹ́lì ni o àti sọtẹ́lẹ̀ gbogbo ni o àti èdè Jésù ni o ó wá bá Jòhánù sọ ní èdè tó máa yé ìjọ. John got the revelation, the last revelation about all these incidents. And he explained it in a simpler way that everybody will understand. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ In kọkànlá. Revelation chapter 19, mo sì rí àwọn ṣí sílẹ̀ Yes. sì wò ó ẹṣin funfun kan verse 11. ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́ nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná àti lé orí rẹ̀ ní adé púpọ̀ wà tí ó sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò sí ohun tìkára rẹ̀ a sì wọ̀ ọ́ lé aṣọ tí a tẹ̀bọ inú ẹ̀jẹ̀ a sì ń pe orúkọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó ti tó After sọ. that I saw heaven opened, and behold, a white horse appeared. The one who was riding it is called Faithful, Trustworthy, Loyal, Incorruptible, Steady, and True. And he passes judgment and wages war in righteousness, holiness, justice, and uprightness. His eyes blaze like a flame of fire, and on his head are many kingly crowns, diadems, and he has a title, name, inscribed, which he alone knows and can understand. He is dressed in a robe dyed by dipping in blood, and the title by which he is called the Word of God. láì làágùn jìnnà a rí i pé Jésù ni olóòótọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a kà yẹn. To shorten it, Jesus is the faithful and truthful. kókó kan tí ẹ fi gbọ́dọ̀ jẹ́ kẹ́kọ̀ọ́ iye wa ká má kọsẹ̀ níbẹ̀ ni pé bíbọ̀ nínú ògo irú aṣọ wo ló ògo ọ̀hún tó wọ̀ irú aṣọ wo ló wọ̀ tó fi ń bọ̀ nínú ògo wọ́n ní ó ní aṣọ kan tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀. He was coming in glory. We must understand that the garment he wore was dipped into pool of blood. Isaiah 63 ó wá fẹsẹ̀ rẹ̀ Isaiah múlẹ̀ 63. pé aṣọ ògo rẹ̀
kí ló dé tá aṣọ ògo rẹ lẹ́jẹ̀, kí ló dé tó pupa, ta ni ń bọ̀ pẹ̀lú aṣọ àrẹ̀pọ́n. Bíbélì ń sọ̀rọ̀ 63 verse 1. ta ni eléyìí tí ó ti Édómù wá. He was asked why his garment was reddened with blood. Isaiah 63. 63. ta Yes. ni eléyìí tí ó ti Édómù wá. Yes. tí òun ti aṣọ àrẹ̀pọ́n láti Bósra wá, èyí tí ó lé ògo nínú aṣọ rẹ̀, tí ó Underline, èyí tí ó ní ògo nínú kí ni wọ́n pè é? aṣọ rẹ̀. Aṣọ ògo ọ̀hún ló ń gbé bọ̀. Aṣọ ògo ọ̀hún ló wá jẹ́ àrẹ̀pọ́n. tí ó yan nínú. That garment of glory has been reddened. So ó ń bọ̀ nínú ògo. He was Ọmọ coming in ènìyàn máa ń glory. wá nínú ògo. The Son of Man So will come in ìgbà tí glory. bí máa ṣe ni mo ní ká fi Bíbélì wò kó yé wa dáadáa o. When this place will Torí be fulfilled, ẹ̀ka so many commentaries. There are so many Àwọn ọmọ náà kókó commentaries. try o. Ibi tí wọ́n ń gbé sí ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbé síbi ìtẹ́ ìdájọ́ funfun. Ẹlòmíì ó ṣàgbéyà sí kò kúkú sọ nípa tó pé ibi ìtẹ́ ìdájọ́ Kristi. Ṣùgbọ́n textually Bíbélì là ń wò yìí, ẹsẹ̀ Bíbélì ò kọlura. Aṣọ ògo rẹ̀ tí ó wá jẹ́ àrẹ̀pọ́n. his own glorious garment that was reddened with blood. You are reading the Bible. Why is your apparel splashed with red, and your garments like the one who treads in the winepress? I have trodden the winepress alone, and of the peoples there was no one with me. I drove them in my anger and trapped them in my wrath, and their lifeblood is sprinkled upon my garments, and Ibi I ò say ní ní this. múṣẹ kí n má làágùn jàn. Ibi ò ní ní múṣẹ ọ̀hún títí a bá jagun Àmágẹ́dónì tán. Torí ibẹ̀ ló ti tẹ ìfúntí tí ẹ̀jẹ̀ rẹ̀ ta sí aṣọ. Ìwé ìfihàn orí kẹrìndínlógún a ò ní kà. Ìwé ìfihàn orí kẹrìnlá ó tẹ ìfúntí yẹn ní ìta. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣàn ní ilẹ̀. Ibi ò lè ní ìmúṣẹ láì jẹ́ pé Jésù tẹ ìfúntí. There is nowhere or no way his garment will be reddened with blood without pressing the wine press at Armageddon, which you can see in Revelation chapter 14 and 16. Gbébọ̀ nínú ògo nìyẹn. That is coming in Aṣọ glory. ògo yẹn ló wá ti di alábàwọ́n tó lẹ́jẹ̀. His glorious garment now is stained with blood. Ó wà nínú ìwé ìfihàn orí kọkàndínlógún yẹn mi ò kàn See it in that Revelation 19. Aṣọ ògo ọ̀hún ló ní ẹ̀jẹ̀ yẹn. The same glorious garment bẹ́ẹ̀ lè was reddened túmọ̀ with. bí láì lọ sínú ìsọtẹ́lẹ̀ gbogbo tó You wà ní can't Bíbélì. comprehensively interpret this place without going to prophecies. Jésù náà iṣẹ́ kọ́ láì wọnú ìsọtẹ́lẹ̀ gbogbo ohun tó ń sọ a máa sọ nípa ti ara rẹ̀. Wọ́n ló ṣí wọn níyè kan mọ ìwé mímọ́. Wọ́n ló bẹ̀rẹ̀ láti Mósè, Sáàmù àti gbogbo wòlíì. Ó ń sọ ní ohun tí wọ́n níyè kan lè rí ohun tó ń jẹ́ nínú Bíbélì. So Jesus also, when talking, he make reference to the book of Moses, Psalms, and the prophets, thereby opening the understanding of his listeners to comprehend the messages of those references. Ṣé Bíbélì yé wa bẹ́ẹ̀ yẹn? Júdà kí n má làágùn jìnnà torí àkókò mi ń sáré. In Jude. Júdà orí kan ṣoṣo ló ní ẹsẹ̀ kẹrìnlá àti kẹẹ̀dógún. Verse 14 àwọn and wọ̀nyí 15. Yes. àwọn wọ̀nyí pẹ̀lú ní Enoch ẹnì keje láti ọ̀dọ̀ Ádámù sọ tẹ́lẹ̀ fún wípé kíyèsí Olúwa ń bọ̀ pẹ̀lú ẹgbẹẹgbàrún àwọn ènìyàn mímọ́ rẹ̀ láti ṣe ìdájọ́ gbogbo ènìyàn, láti dá gbogbo àwọn aláìwà bí Ọlọ́run lẹ́bi ní ti gbogbo ìṣe àìwà bí Ọlọ́run wọn. Ó ti tó sọ̀júbọ́ ẹ̀. Enoch, the seventh from Adam, prophesied about this man. See, the Lord is coming with thousands upon thousands of his holy ones to judge everyone and to convict all the ungodly of all the ungodly acts. Ìdájọ́ yẹn ìgbà tó bá jagun Amágẹ́dónì tán la máa ṣe ìdájọ́. A ṣe ìdájọ́ yẹn kó tó bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún kó tó gorí àga. The judgment is specifically talking about the Armageddon war. And that war will be fought before Again, the President. millennial reign starts. Ẹ jẹ́ ìfẹsẹ̀ méjì mímú èsì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lò kan nínú wòlíì Dáníẹ́lì orí kejì 44-45. Àkọ́kọ́ wó orílẹ̀-èdè mọ́lẹ̀ òkúta látòkè wá láì ní ọwọ́. Yes. Yes. Lé ọjọ́ àwọn ọba wọ̀nyí tí Bẹ́ẹ̀ni. Ọlọ́run ọ̀run yóò gbé ìjọba kan kalẹ̀ èyí tí a kì yóò lè parun títí láé, a kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́, yóò sì fọ́ túútú.
yóò sì pa gbogbo ìjọba wọ̀nyí run ṣùgbọ́n òun ó dúró títí láéláé. òkúta látòkè nìyẹn. yes. A stone from heaven will strike the feet of the a gbé image. ìjọba kalẹ̀ lórílẹ̀-èdè And God ayé. will establish his own kingdom, Yohanu his own iná ló ti government. túmọ̀ his rẹ̀ fún wa world. tó jẹ́ ká rí wípé a gbé ìjọba yẹn kalẹ̀ fún ẹgbẹ̀rún ọdún. Yohanu iná ló jẹ́ ká rí. God made us to know that that very government, this very government, kingdom we are talking about that Christ is come to rule is for 1,000 years. mo ti ń bọ̀ bẹ́ẹ̀ o Dáníẹ́lì òun náà tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní orí keje pé a máa gbé ìjọba kalẹ̀ a fi lé àwọn ènìyàn mímọ́ ọ̀gá ògo lọ́wọ́ In Daniel láti máa chapter jẹ́ 7, alákòóso. verse 13 to 14, the kingdom will be established and be handed over, the administration will be handed over to the saints of the Most High ẹ wàá God. ní gbàgbé nígbà tí Jésù ń gòkè lọ And when Jesus was ascending, àwọn aláṣọ àlàkàn wá and the two men ẹ̀yin with ajá Jerusalem white raiment, they Jésù said, yìí tó ń gòkè lọ they said, this Jesus going out to yóò heaven padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ will return in like manner as he went to gbogbo heaven. ojú ni yóò rí ni And Jòhánù wá all kọ́ eyes will see it according to Revelation tó máa chapter yọ 1. ọdẹ ẹja àwọn ẹsẹ tí mi ò bá kà ẹdẹlẹ kà ó wà lórí fọ́nrán pẹ̀lú yín kẹkà bí ẹ wò wá lórí fọ́nrán ẹ kílíkì díẹ̀ ẹ rí ẹ lọ sórí wẹbsáìtì wà ẹ bá ń You bẹ can go to our website ẹniwé and look àtẹbá it lọ on the Facebook wà ẹ screen. bá wọn ń bẹ gbogbo ẹ láti gbé jáde síbẹ̀. Everything there. kókó kẹta ó ń bọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀ mímọ́ He's coming with the holy angels. àwọn áńgẹ́lì rẹ̀ Coming mímọ́ with the holy angels. ẹsẹ̀ kẹrìnlá In verse Jòhánù 14, ìwé ìfihàn orí Revelation ìkọkàndínlógún 19. bíbélì sọ̀rọ̀ kéèkàn fi wéra díẹ̀ mo ti ka Júdà lẹ́ẹ̀kan. And the troops of heaven, yes. and the troops of heaven clothed in fine linen, dazzling and clean, followed him on white horses. sẹ́ẹ̀rì ẹ máa gbé nìyẹn o sọ Yorùbá yẹn sọ Yorùbá yẹn. àwọn ogun tí ń bẹ lé ọ̀run tí a wọ̀ lé aṣọ Underline host. ọ̀gbọ̀ wíwẹ́ funfun àti mímọ́ tí ń tọ̀ ọ́ lẹ́yìn lórí ẹṣin funfun. ẹ̀rí bẹ́ẹ̀ yẹn àwọn ogun tí ń bẹ ní kẹ́ni. The ní hosts ọ̀run that are in heaven, hosts of heaven. ìbẹ̀lẹ̀ ti máa rí i pé ó ní áńgẹ́lì nínú tí a bá dẹ̀ ń wọnú ìwé ìbìyàn dáadáa àwọn tá a máa sábà wọ̀ láṣọ àlà làwọn èèyàn mímọ́ àwọn ẹni rà padà mú bọ̀ nbẹ. The hosts of heaven there is all encompassing, containing both angels and Thank you the very redeemed. much thank you very much tí ẹ bá tún wo Psalm 50 ẹ rí You look at Psalm 50 ọwọ́ iná ń bọ̀ there. níwájú rẹ̀ yóò ṣẹ́wọ́ sí àwọn ọ̀run yóò pe àwọn èèyàn mímọ́ rẹ̀ jọ. Beckon to heaven èdè and kẹtẹ all jáde his níbẹ̀ hosts. àwọn tó fi ẹbọ bá a dá májẹ̀mú. Those who have covenanted with him fún ẹ gbé sacrifice. ìṣòro áńgẹ́lì ni áńgẹ́lì ò Those fẹ́ are bọ́ bá not dá májẹ̀mú angels. They àwa never ẹni ìrà covenanted padà with God. ló fi ẹbọ bá a dá májẹ̀mú. Only the redeemed enter into covenant àwa ẹni ìrà with padà God. ẹsẹ̀ karùn-ún nìyẹn Yes, ẹsẹ̀ yes. kẹrìn àti karùn-ún ni àwa ló fi ẹbọ bá a dá májẹ̀mú. You made a covenant Gather with him. together to Sacrifice. me, yes. my saints, those who have found grace in my sight, those who have made a covenant with me by thank you very sacrifice. much. pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù la fi bá dá májẹ̀mú With májẹ̀mú the ẹ̀jẹ̀. sacrifice of Christ, we enter into covenant orí àti with sọ pé God. a fi ọ ṣe májẹ̀mú ènìyàn. Because it has been written that you will be made a covenant of ìgbà people. tóun náà dẹ̀ fẹ́ lọ kúkú oró ó léyìí ni májẹ̀mú tuntun tí mo bá yín dá. And when he was Eh, about to májẹ̀mú. die, this is the covenant so of the New gbogbo àwọn tó ń Testament gbọ́dọ̀ I made májẹ̀mú with you. Jésù yẹn ogun ọ̀run tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ nìyẹn kì í ṣe àwọn áńgẹ́lì nìkan àwọn ló máa bá wá adé púpọ̀ ni àwọn la máa pín adé fún láti wá ṣe ìjọba gẹ́gẹ́ bí Daniel ṣe fẹsẹ̀ rẹ̀ The múlẹ̀. multiple crowns that are upon Jesus will be given to the saints of the Most High God as administrators, as affirmed Daniel, that it will be handed over to the saints of the Most High ní abẹ́ God. májẹ̀mú láéláé Under ní the New ọ̀pọ̀ ìgbà Testament, ogun ọ̀run tá a bá sọ pé host of heaven Ọlọ́run máa ń lò wọ́n láti ran àwọn ènìyàn mímọ́ lọ́wọ́ nígbà tí wàhálà bá dé a máa ń lò wọ́n Ọlọ́run máa fi ń yọ tàbí tó bá fẹ́ ṣèdájọ́ kó kó àwọn èèyàn rẹ̀ lọ á kógun ọ̀run dìde host. in the Old Testament, God most of the times raises the host of heaven to assist his saints or his people in their situations. fún àpẹẹrẹ For example, nínú Genesis 32 in Genesis chapter 32, ogun ọ̀run ló bá Jacob kọ́ wọ́rìn nígbà tó ń fẹ́ padà lọ́lé gbógun ọ̀run ọba bá kọ́ wọ́rìn
ìdáná máa fẹ́ pa. The host of heaven accompanied Jacob on his way back home. Esau ti lọ dáde. Because Esau would have waylaid him. So tógun ọ̀run ò bá bá wa kọ́ wọrin láyé lásán ni wá. If the host of heaven never accompany us, So o we gbọ́dọ̀ fi ara cannot rẹ achieve. sílẹ̀ kó wọnú májẹ̀mú ká ṣí ọ̀run lé ọ lórí ìgbà yẹn ló gun ọ̀run á bá a kọ́ wọrin. You must surrender yourself and enter into covenant with the blood of Jesus so that the host of heaven will be your companion. Òun gan bẹ̀rù Ísáwù. He was afraid of Bó ṣe fẹ́ Esau. máa lọ ní báyìí. Ó ní ogun ọ̀run nìyí. Wọ́n yọ sí lójú ọ̀nà láti bá kọ́ wọrin nínú rìn. On his way, the host of heaven appeared to accompany him on Òun his nìkan ló lè journey. bá ọkọ wọrin. Ẹ̀rí pé ńgbà tó ń lọ ní màá máa bá ọ lọ, màá tún mú ọ padà wá. Remember- Ìgbà tó wá ń bọ̀, ogun ọ̀run wá dìde. Remember when he was going, God Torí ó mọ̀ told pé him, wàhálà wà níwájú. told him ogun ọ̀run he dìde. will follow him and return him safely. Gbogbo ohun tọ́lọ̀ ní ló fi jà. He knew there were problems on the way. Ẹ rí i pé kí n God máa fought sọ for jẹ́ him. náà. Ọlọ́run ti lo gbogbo ohun tó ní láti jà nígbà tá a máa gbé Jésù dé kó òun ògùn. Gbogbo ogun ọ̀run ló dìde. Nígbà tá a máa gbé When Jésù Jesus dìde. was to be raised from the dead, God used all the hosts of Gbogbo ogun heaven ọ̀run pátá. to deliver him. Gbogbo ogun ọ̀run pátá ló dìde. All the heavenly hosts were Iṣẹ́ used. ńlá iṣẹ́ ìgbàlà. Nígbà tá a máa gbé Jésù jáde kó òun òkun. Gbogbo tọ́lọ́run ní pátá. God exercised all his Ètò hosts. Ọlọ́run ni It is the plan of God kọ́lọ́run gbé ìrànlọ́wọ́ dìde sí wa kọ́kọ́ ogun ọ̀run bá a kọ́ wọrin. for God to assist us by Gbogbo àwọn tó the bá host ti of rí ìran heaven. ọ̀run pé Kristi ni Mèsáyà. For as many that Ọmọ Ọlọ́run ara catch the revelation that Jesus is Tí the ẹ Messiah, wọnú the Son of májẹ̀mú God, ẹ̀jẹ̀ and Jésù. you enter into the covenant of the Nínú blood ìrìnàjò of rẹ láyé, Jesus, ogun ọ̀run á in bá a your kọ́ journey, wọrin. the host of heaven will accompany you. Gbogbo ẹ̀jẹ̀ bá fẹ́ kó ogun ọ̀run bá yín kọ́ wọrin. As many that want the host of heaven to Nípa gbígbọ́ accompany ní them, ìgbàgbọ́ fi ń wá. by hearing faith comes. Pé Ọlọ́run ṣí mi létí, That Ọlọ́run God ṣí mi open níyè. my ears Ó lé etí mi and ní my ìwọ ti ṣí mi ò understanding. ṣàìgbọràn. Jẹ́ kétì mi ṣí You have sẹ́kọ̀ọ́. opened my ears Jẹ́ that I kẹ́kọ̀ọ́ never wọlé, jẹ́ disobey kọ́rọ̀ you. wọlé. Let your word Èmi yóò enter kọ into my ọ̀rọ̀ mi life. sínú wọn. I write my Inú word ọ̀dọ̀ wọn in lèmi them. yóò kọ sí tí a bá ti Write kọ́ it sínú in ọkàn their rẹ. hearts. Tó bá ti rí pé ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló tó mú Ọlọ́run tó mú ọkàn ẹ̀ wá Write rí. the word of Má God bẹ̀rù, fills your má heart. bẹ̀rù, Don't be má afraid. bẹ̀rù. Don't be Ogun ọ̀run á afraid. bá ọkọ̀ wọlé The láyé. heavenly host will accompany you. Bàbá wa ló tó kọ́ wa lẹ́kọ̀ọ́, bàbá wa ò jẹ́ ká láàgùn jìnnà. Ó ní ìránṣẹ́ kọ́ ha ni àwọn áńgẹ́lì tí a rán láti máa jọ́sìn fún àwọn ajogún ìgbàlà. He said even the angels are ministering spirits sent to minister to the heirs of salvation. A máa bá yín kọ́ wọlé láyé. We accompany A máa bá you. yín kọ́ wọlé láyé. We accompany you. Lọ́jọ́ Sunday. On Sunday, Ẹjẹ́ ìdáwàdà kan mo ní kán bá mi pe ọmọ mi kan ní ọ́fíìsì mi ni. I called one of my children to the Àwọn tó office. bá mi ń wá káàkiri wọ́n rí wọ́n dédé wá rí lọ́fíìsì mi làwa ń dáwàdà. Ó lóun mọ bẹ́ẹ̀ ṣe ni mo ní bóyá àjà ló gbé bó ṣe gbé Fílípì bóyá àwọn ogun ọ̀run ló bá. So they met him in my office. I said whether he experienced a semi-rapture as Philip. Anything ogun ọ̀run á gbé ọ làjà láyé. The host of Anywhere you heaven find will yourself. say you through. Ẹ wò gbàtà máa bí Jésù olùgbà. Look at when Jesus was Ogun born. ọ̀run ló lọ ṣe fílọ̀ fún àwọn The host olùṣọ́ of heaven àgùntàn. announced to the shepherds. Ogun ọ̀run ló lọ ṣe fílọ̀ fún àwọn olùṣọ́ They were àgùntàn. the ones celebrating Ó ní Jesus. fún Ọlọ́run They lókè were ọ̀run celebrating àti ní Jesus. ayé Glory be to àlàáfíà. God in the highest Àwọn and ogun ọ̀run yẹn náà ló tún máa bá Jésù wá nígbà tó bá ń bọ̀ among níbí. men. The same Ogun ọ̀run yẹn á máa host bá will yín kọ́ wọn accompany nínú Jesus. àjọ àrí nínú àrìn àjọ àrí The host of heaven will accompany you in your journey in this world. Máa ṣe ó yá. Be not dismayed, Ọlọ́run yóò because God will take care of you. Máa gbé ibi kọ́kọ́ rẹ̀. Ọlọ́run yóò tọ́. Ọlọ́run yóò tọ́. Lójoojúmọ́ lọ́nà gbogbo. Òye máa tọ́jú rẹ̀. Ọlọ́run yóò tọ́. Amen. Mo tún sọ apá kejì ẹ̀ ni pé wọ́n wọ̀ wọ́n ní aṣọ funfun. They were Àwọn robed in sójà white Jésù, radiant. ogun Jésù. They were hosts of Christ. Paul ló sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ogun ni wá.
as so àwa tá a bá jagun soldiers of láyé Christ who fought with for ó ní him kò in sẹ́ni this tó world. ń jagun tó ń fún ayé yìí dí. War so ọmọ ogun and ni wá entangled himself àwa with ọmọ of this ogun world. Jésù. We are warriors of Christ. àwa náà ló máa wọ aṣọ àlà pẹ̀lú ẹ̀ nígbà We tó will bá ń bọ̀. wear white raiment with him when he's coming. àwa ló wọ̀ ní ó lé mi yóò yọ̀ gidigidi nínú Olúwa. So I will just Ó wọ̀ mí greatly ní in the agbádá. Lord. He put Ó wọ̀ on mí ní me aṣọ. a garment so of àwa ló máa bá kọ́ righteousness. wọrin láyé. We were ẹ bá wo ní ìwé complete. ìfihàn dáadáa mi ò ní Look ká at gbogbo ẹsẹ̀ yẹn lálẹ́ Revelation yìí. properly. ẹ rí i pé gbogbo àwọn tí àti rà padà la máa ń wọ̀ ní The white garment. redeemed are the wives that so put ojú méjì on white yàtọ̀ sáwọn raiment. áńgẹ́lì àwa ọmọ ogun Jésù. Apart from angels, even believers who follow Jesus. ìkẹrin ìkarùn-ún yóò jókòó lórí ìtẹ́ ògo. He shall sit in the heavenly throne, iye ò ṣe ìtẹ́ ayérayé. in the throne of glory. ìtẹ́ Dáfídì ní eléyìí. This is the throne of Matthew David. orí kọkàndínlógún máa In túmọ̀ rẹ̀. Matthew chapter Matthew orí ìkọkàndínlógún. Matthew 19. ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 28 ló máa jẹ́ bóyá ẹsẹ̀ tí mo wọ Jésù bẹ́ẹ̀ sì wí bóyá. fún wọn pé Yes, lóòótọ́ ni mo wí fún yín yes, pé ẹ̀yin tí ẹ ń tọ̀ mí lẹ́yìn ní Bẹ́ẹ̀ni. ìgbà àtúnbí bẹ́ẹ̀ ni nígbà tí ọmọ èèyàn yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀ ọ̀kárí. ẹ̀yin ó sì jókòó pẹ̀lú ẹ rẹ̀. fi éètì sẹ́yìn ẹ̀ torí ìgbà tí mo ti ń wo tú yẹn ọ̀tẹ̀wé ló sì wé tẹ̀ Matthew 19 that is point number 1E 28 ọ̀tẹ̀wé ló sì wé tẹ̀ ẹ má bínú ẹ wá bá àkàbà ìlú Yorùbá àti òyìnbó. Jésù sì wí fún wọn pé Yes. lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin tí ẹ ń tọ̀ mí lẹ́yìn ní ìgbà àtúnbí nígbà tí ọmọ èèyàn yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀ ẹ̀yin ó sì jókòó pẹ̀lú lórí ìtẹ́ méjìlá ẹ̀yin ó máa ṣe ìdájọ́ àwọn ẹ̀yà Ísírẹ́lì ẹ rí èdè méjìlá. yẹn. Jesus said to them, Truly I say to you, in the new age, Uh-huh. the messianic rebirth of the world, Nígbà tí a bá máa tú ayé bí. When Tí the ayé bá máa gbà world tú is bí. reborn, Tí a when máa the tú ayé ṣe. time of regeneration, Tí mo bá dá the yẹn padà. organization, Tí mo bá dá yẹn padà sínú Matthew àbí nínú iṣẹ́ àwọn apostoli orí kẹta nígbà tí wọ́n sọ pé nígbà ìmúpadà ohun gbogbo at the time of the restitution of all ẹni things, tí ọ̀run kò lè ṣàìgbà. whom the heaven must take, Ẹni tí ọ̀run kò lè whom the ṣàìgbà. heaven must receive Títí ìgbà ìmúpadà ohun gbogbo. till the restitution or restoration of all things. Ìmúpadà ohun gbogbo yẹn èdè tí wọ́n lò níbẹ̀ ni wọ́n lò 28. The word restitution of all things is also used in Tí a máa dá ohun Matthew gbogbo padà 19:28. sípò nínú ayé. When all things will be Ìtẹ́ òkú restored. tá à ń sọ nìyẹn. That's the- Àjòkó ó wá ní that's the ẹ̀yàn throne of ọmọlẹ́yìn. glory. Ìyẹn ni pé ẹni pé kì í ṣòpin ayé nìyẹn. That Inú was warrant the ìjọba- end of the inú world. ìjọba Mèsáyà It's nìyẹn. just the Messiah Ẹ wàá jókòó reign. lórí ìtẹ́ ìdájọ́. You will sit on the Ẹ throne. ṣe ẹ máa kà 28. Throne of administration together with Mo me. ti kò ní àṣọ Matthew lẹ́ńkà o. Jesus said to them, Truly I say to you, in the new age, the messianic rebirth of the world, when the Son of Man shall sit down on the throne of his glory, you who have become my disciples, Yes. sided with my party, Yes. and followed me, will also sit on 12 thrones and judge the 12 tribes of Israel. Ẹ rí bẹ́ẹ̀ yẹn ẹ wàá jókòó lórí ìtẹ́ ìdájọ́ You will ẹ sit wàá ṣe ìdájọ́ on the àwọn throne, ọmọ méjìlá ìdá Ruling méjìlá the 12 Israel. tribes of Israel. So ẹ rí bẹ́ẹ̀ yẹn pé ìhun tá à ń pè bí ìtẹ́ ògo yẹn bí ìtẹ́ ìdájọ́ orílẹ̀-èdè ni. This very throne of Israel glory here is àti the àwọn throne orílẹ̀-èdè of, gbogbo of la máa ṣe judgment upon the ìdájọ́ fún. nations. Foundation yẹn ni mo ní kí n lé kó yé wa dáadáa lónìí lábẹ́ ẹ̀kọ́ yìí níbi tí a ti máa jókòó tí ẹ bá tó wá lọ nínú ìwé ìfihàn You go to Orí Leviticus ogún. verse 20. tí ẹ Chapter bá wá 20 wo láti ẹsẹ̀ ìkẹrin sí ìkẹfà. from verse 4 níbi tí through Jésù ti ń 6. ṣàlàyé ìjẹ́ ìdájọ́ funfun kọ́ nìyẹn o 21 ní ìtẹ́ ìdájọ́ funfun àbí 20 yẹn ní ìtẹ́ ìdájọ́ funfun wà ṣùgbọ́n nínú 20 yẹn gangan ẹ bá mi ka ẹsẹ̀ kẹ́ni. mo sì rí àwọn ìtẹ́ yes wọ́n sì jókòó lórí wọn a sì fi ìdájọ́ fún wọn mo rí àwọn ìtẹ́ I saw thrones. Yes.
mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù bẹ́ẹ̀ni àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ni àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà yes àti fún àwòrán rẹ̀ bẹ́ẹ̀ni tàbí tí kò sì gba àmì rẹ̀ ní Bẹ́ẹ̀ni. iwájú wọn bẹ́ẹ̀ni àti lé ọwọ́ wọn bẹ́ẹ̀ni wọ́n sì wà láàyè wọ́n sì jọba pẹ̀lú Kristi lé ẹgbẹ̀rún ṣe ẹni ọdún. bẹ́yẹn gbogbo àwọn tí ó bá rìn ó All bá that Jésù walk rìn with lákòókò him, yìí they walk with Jesus ìgbà tó now. bá wá dé yẹn When he comes to reign, àwọn tí a bẹ́ lórí those who are àwọn tí ò beheaded, tẹríba fèsì those who láyé refuse to bow to àwọn the tó bá devil, Jésù jagun láyé those who walk àwọn with tí ayé ò Christ, ṣẹ́gun wọn those who are àwọn not tí ẹ̀ṣẹ̀ ò overcome borí by God, those who are not àwọn ló máa overcome ṣe by ìdájọ́. sin, they will be administrators in his ibi kingdom. ìdá ìdájọ́ tá à ń kà lálẹ́ yìí kì í ṣe fún kìrìsìtẹ́nì This very judging throne is judgment throne is mo not ti for sọ lẹ́ẹ̀kan Christians. a lè yálò fún ibi ìtẹ́ ìdájọ́ Kristi lẹ́yìn ìgbàsókè àwọn àyànfẹ́ níbi tá a ti máa pín wọn léèrè a lè dálò ká fi ṣe ìdájọ́ iṣẹ́ wa ṣùgbọ́n ìdájọ́ ayé rèé But in the ìdájọ́ judgment ayé of the rèé nations, ìdájọ́ àwọn orílẹ̀-èdè rèé where you judge them àwọn tó and bá rule them Jésù by fọwọ́rì force. ló ń bọ̀ ní wá ṣe léyìí kò kàn wá o. This is basically, this kingdom is for the Jews, but believers will participate in the àwọn tí a administration. bẹ́ lórí torí ẹ̀rí Kristi Those who are àwọn tí beheaded, ò tẹríba fẹ́ràn those who refuse to bow àwọn tó to lu ayé the wọn fún láyé who use their tó life ṣẹ́gun láyé who tó ṣẹ́gun overcome. láyé àwọn ló ń bọ̀ nbẹ They are mi ò coming láyé there. lọ sínú ìwé ìfihàn àbí nínú orí kẹta orí kejì orí kẹta bàbá máa fi hàn yín àwọn tó ṣẹ́gun ara tó ṣẹ́gun ẹ̀ṣẹ̀ tó ṣẹ́gun ayé àwọn ló ń bọ̀ nbẹ. Those who overcome sin, Jẹ́kọ̀ọ́ yé Satan, wa. and the world, bó they ṣe will yẹn nìkan ni reign mo with the Lord trash Jesus. bó ṣe yẹn nìkan ni mo trash láyé yìí àti lay foundation ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ka 32 to 33 32 to 33 Matthew 25 bí mi ò túmọ̀ ẹ̀ tán ẹ bá mi ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run a máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ Matthew níwájú rẹ̀ yes yóò sì kó gbogbo orílẹ̀-èdè jọ bẹ́ẹ̀ni yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́ bẹ́ẹ̀ni òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀ bẹ́ẹ̀ni ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. All nations will be gathered before him, and he will separate them, the people, from one another. all nations Sekaraya orí kẹrìnlá ẹsẹ̀ kẹrin all nations tábà lọ fáwọn ẹsẹ̀ mi ní Bíbélì all nations ló máa jagun Amagedoni all nations. All nations will be involved in the Armageddon Ẹ̀ka. war. ẹsẹ̀ rẹ̀ They will be Yes. seduced to the war. ẹsẹ̀ rẹ̀ yóò sì dúró lé ọjọ́ náà lórí òkè Ólífì tí ó wà níwájú Jerúsálẹ́mù nígbà tó sọ̀kalẹ̀ nínú ògo nìyẹn lórí òkè Olífì tó wà níwájú Jerusalem. ní ìlà oòrùn yes ní Òkè ìlà Olífì. oòrùn. òkè Ólífì yóò sì là sí méjì sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ kò oòrùn tí ì tán. àfonífojì ńláńlá yóò wà ìdajì òkè náà yóò sì ṣí síwájú àríwá Bẹ́ẹ̀ni. àti ìdajì rẹ̀ sí ìhà gúúsù èdè kan mo fẹ́ lò bẹ́ẹ̀ gbogbo orílẹ̀-èdè máa kóra jọ máa kà All lọ. nations will gather there. ẹ̀yin ó sì sá sí àfonífojì òkè mi wọ́n rìn Gbogbo orílẹ̀-èdè ló máa kóra jọ. nítorí pé àfonífojì òkè náà yóò dé Ásálì. so ẹ ṣe issue of separation ibi nìkan ló ti dàbí parable but ibi tá à ń kà yìí ṣe parable ṣùgbọ́n àfiwé bí parable ni bí ìgbà tá a bá ń ya àgùntàn sọ́tọ̀ lọ́dọ̀ ewúrẹ́ ìyẹn nìkan ló dàbí òwe. Èmi ó That sì- separating the sheep from the goat appears parabolic. bàbá ìfikẹ́ ẹ̀dídẹ́ jẹ́ pé yẹn yé wa nígbà tó ń sọ̀rọ̀ nípa olùṣọ́ àgùntàn tó lóun á gbé dìde òun ló máa ya àgùntàn sọ́tọ̀ lára ewúrẹ́ ìfikẹ́ ẹ̀ lè sọ yẹn fún wa tí a bá bọ́ sí ìfikẹ́ ẹ̀ 34 God speaks to the shepherd pé àwọn olùṣọ́ àgùntàn tí ó ń bọ́ ara wọn tí ò bọ́ agbo òun á gbé olùṣọ́ àgùntàn dìde nígbà tó olùṣọ́ àgùntàn bá dé á ya oníkálukú sọ́tọ̀. In Ezekiel 34, God said that because many of the shepherds have disappointed him, he will raise up his own shepherd that will separate the sheep ẹ from kí the n parí goat. ẹ̀kọ́ ìtura àkókò mi tó lọ ẹ̀ka ẹsẹ̀ 17 yẹn díẹ̀. bí ó ṣe ti yín ẹ̀yin ọ̀wọ́ ẹran mi báyìí ni Olúwa Ọlọ́run wí kíyèsí èmi ó ṣe ìdájọ́ láàrin ẹran àti ẹran láàrin àgbò àti òbúkọ ohun kékeré ni ilé ojú yín tí ẹ ti jẹ oko dáradára ó ti tó ẹ bá dé ẹ And bá as for you, O my issue flock, of separation yes. thus says the Lord God, behold, I judge between sheep and sheep, between the rams and the great he-goats, the malicious and the tyrants of the pasture. so níbi tí à ń kà yìí tí mo lẹ́kọ̀ọ́ àtẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ à á ya olódodo sọ́tọ̀ lára àwọn aláìṣòdodo. The Ó dẹ̀ ṣe righteous will be separated from the unrighteous. ó ṣe pàtàkì It's very important.
mo ní kò kan ìjọ o ẹ I jẹ́ kí ẹ say wọnú this ọkọ̀ is not torí ìjọ the ti church. The church has gone with the rapture. a ò ní wá sí ìdájọ́ And we won't come to this Amen. judgment. shout hallelujah. hallelujah. ṣùgbọ́n ẹ má gbàgbé o níbi ìtẹ́ ìdájọ́ Kristi ìyapa náà máa wà o. But even at the judgment seat ìyapa of máa wà Christ, there ó will be ṣe separation. pàtàkì kí ìyapa wà ìyapa máa wà o ó ṣe pàtàkì torí Ọlọ́run onídàájọ́ Ọlọ́run máa ń san ẹ̀san. Because God is a rewarder. God is a vindicator. ọjọ́ ẹ̀san Day ọjọ́ of ẹ̀san reward. ó ṣe pàtàkì kí ìbùkún bá àwọn tó bá Jésù kọ́ wọlé tó bá àwọn olódodo ọjọ́ ìbùkún ní fọlódodo ó ṣe pàtàkì. It is a day of blessing for the righteous. ó ṣe pàtàkì God will reward. láti jẹ àwọn aláìṣòótọ́ And níyà. the unrighteous must be punished. a máa The tẹ̀síwájú lọ́jọ́ wicked. mẹ́jọ lágbára Ọlọ́run We continue ṣùgbọ́n ẹ má gbàgbé o of God next week. ó ń bọ̀ nínú ògo Jesus is coming in his ó ń bọ̀ nínú glory. ògo He's coming in his glory. tí a bá ti ṣí ọ̀run lé ọ lórí If the heaven is open upon you, ogun ọ̀run á bá ọkọ wọn ní ìlàyé the host níbí of o heaven will accompany ogun you. ọ̀run á bá ọkọ wọn ní ìlàyé The níbí host o of heaven will accompany Jésù you. ń bọ̀ lófurufú láwọ̀ Jesus sọ́mọ̀ comes àwọn ogun in the ọ̀run sky. ó yẹ kó wà lára àwọn ogun tó máa kọ́ wọ́n ní You pẹ̀lú should rẹ̀ accompany Jesus to the wà lára world. àwọn tá a máa dájọ́ fún You should not be among torí those ìyapa that ti will ń be bẹ judged. ìyapa ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ọjọ́ ìyapa ńlá ló máa jẹ́ nígbà tí pé bá máa dún. Though there is separation now, the believers and non-believers, but there's going to be a great separation when Jesus will come. apá abolo máa bọ́ sí. Where will you be? tó o bá àwọn aláṣọ àlà lọ ni. Will you go with Àbí àwọn the ọ̀gá white ọ̀lẹ? lenient people? wọ́n aṣọ ẹ̀gbẹ́ àtúníwò. Or will you remain here? lálẹ́ yìí ẹ jẹ́ ká bọ́ lọ́hùn sọ̀rọ̀ o. Let us talk to God. ọjọ́ ìyapa ń bọ̀ o. The day of separation ọjọ́ ìyapa comes. ń bọ̀ o. Day of separation ọjọ́ comes. ìdájọ́ ń bọ̀ o. Day of judgment ẹ jẹ́ comes. ká bọ́ lọ́hùn sọ̀rọ̀. Let us speak to ẹ̀mí God. mọ́ kó ràn wá lọ́wọ́ kó bá a kọ́ wọ́rin. That the Holy Spirit should accompany us and help us. We pray that you give us the grace to walk in your revelation, to follow you, to do all we could do, that your mercy will uphold us to the end in Jesus' name. Lord, the hearers of the message, you've caused your message to bear fruit unto righteousness and repentance in our lives in Jesus' name. And at the end, you count us worthy to be rapturable and be with you and return with you to reign in Jesus' name. amen. In Jesus Christ's name I pray. amen. The fellowship of the Holy Amen. Spirit be with us now and forevermore. Amen.